tí mo bá ní ayi ẹ sọ pé jíọ́mọ́ nítorí ọmọ ọlọ́jọ́ ìbí ló jẹ́ kí wọ́n kọrin pé ọpẹ́ ló ń jẹ rẹ̀ ọpẹ́ ló ń jẹ rẹ̀. dáàdì èwo tí lọ pẹ́nu nǹkan tó wà nílẹ̀. onílọ́jọ́ ìbí ẹ̀ náà máa dúpẹ́ náà nìyà kí ló ń jẹ́ dákun àbjọ́ ọpẹ́ ló ń jẹ rẹ̀ ó yá o ọpẹ́ ló ń jẹ rẹ̀ ìjẹba kọ́kọ́rẹ́ o ọpẹ́ ló ń jẹ rẹ̀ ó yá ọpẹ́ ló ń jẹ oṣé ọpẹ́ ló ń jẹ rẹ̀ ìjẹba kọ́kọ́rẹ́ o ọpẹ́ ló ń jẹ rẹ̀. So say ayi jẹsàrí gbàdúrà fún ẹ today is your birthday every on 6th of November olọjọ́ bí rẹ máa gbọ́ mi dáadáa jẹ́ ìṣàdúrà fún wáyé ẹ. ẹ má bìí kẹ́ tó ṣàdúrà ẹ ta fẹ́ gbàdúrà fún dáàdì Ibo ni o Ibo ni àdúrà yẹn máa ṣe ní English. Okay hear me very well gbọ́ mi your life never before. àlàyé rò ní bàjẹ́. your eyes never blind. àlójú rò ní fọ́. your company will never run down. àlejò ò ní dàrú. the earth will never catch you. àlàyé ò ní rí ọmú. àní your the earth will never see your yẹn. àlàyé ò ní rí díẹ̀. bámi fún ládùúgbò àgọ́ sí. lẹ́yìn kí fún ládùúgbò. o ṣe ọmọ mi. oh my God. ìjọ oníṣèmàdé oníṣèkézé ayé oníṣèsílẹ̀ wàá máa ṣùgbọ́n sí ọbẹ̀ oníṣèsádé wèrè. hello èwo ní sàdé wèrè èwo ní sètádé wèrè. dáàdì kò ní já wèrè ní. kò ní já wèrè. bẹ́ẹ̀ ni sà. it's okay happy birthday to you. oníṣèkézé. get out indiscipline.